Fali olomi ni Yankee o. Comedy ga. Fali o olomi. Fali o ni Yankee. Oloyinbo aramanda. O to le wole. Fali olonje marabo. Fali tuntun gbe se ege bi o eyin le o mo o. Fali olomi ni Yankee. Bekun po pele ta lo le mo o bi o ba sa ma o ma ro ti yo gbodo wi o ajipiti bodinga fali fali tutu de ah eleyin bo ara manda o epo to le peja ninu mi to le leran ko danu ninu igbo bankogbi oyibo to igbobo olonje ya olonje se mo bi kan si fali olomi kati kati kile ti ro fali o olomi fali olomi olomi oloyinbo aramanda oloyinbo to le wole fali olonje marabo fali olonje marabo se ege bi olonje marabo fali olomi ni Yankee. Ibi omi n gbe ni lo ko sẹni to ma mo o ibi ẹda n gbe ni lo ko sẹni to le sọ obi ni ṣakọkun ẹsẹ o ẹlẹda lo lohun gbogbo laye obi mi si mi debi ayọ mi fali ti de Yankee aba ẹyọ ibi orí ń gbé ni lọ kò sẹ́ni tó mọ̀ o akọjọ́ mi náà ni orí ọlọ́lá làwọ̀ o fali tuntun gbé ṣe ẹ̀dẹ́ bí ẹ káàbọ̀ o ó ti dẹ́ fali olomi fali o olomi fali o ni Yankee olóyinbo aramanda o tó lé wọlé fali olóúnjẹ marabọ fali tuntun gbé ṣe ẹdẹ bí o ẹyin lẹ o mọ o fali olomi ni Yankee. Ìgbẹ̀yìn ni ká má béèrè fún kò sẹ́ni tí kò ní ṣùgbọ́n kan tàbí ìkẹyìn o orí ẹni ló lè kó niyọ ẹwọ gbẹyìn láyé ẹni o fali olomi orí ọlọlá o ló ń tinika ta ló mọ bí tó ti yàn bí láyé yọ ọlọ́run ló mọ ìbẹ̀rẹ̀ tó ló pín fali olomi ẹlẹ́bọn gbàǹkọ̀bì rẹ o ìgbẹ̀yìn rẹ o ṣẹ́wó ìgbẹ̀yìn o fali o olomi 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 olóyinbo aramanda olóyinbo tó lè lálẹ́ wọlé fali olóúnjẹ marabọ fali tuntun gbé ṣe ẹ̀dẹ́ bí o ẹyin lẹ o mọ o fali olomi ni Yankee.
so se ni jade mo se no mo do lo fe lo fe gan si ni so kale ke ko da la lori han ke lo je wa de roju en so po lo ke ni ayala la o oluwa o ke lo de an so ye yulu yi le fu sa ko mu tuwa yin si le ha ke ni ma se o ba yin ran ha ke se pe be bo ti fa ko tutu ba te I don't know what I'm saying. Fali? Fali o lo mi ni yankee be ko po pele ta lo le mo o bi o ba sha ma o ma o ti jo gbodo bi o a ti pe ti a ti pe ti bodinga fali fali tutu de
imbo ara manda o ebo to le peja ninu mi to le leran ko danu ninu igbo bankogbi oyibo morikasi kasi edimari a jo pawo re ni ah kali oni water o bi Hi, are you my husband's sister? Yo, who's Bali? They were just six to you. I'm Bali from Nigeria. A cool car's a colleague's room. Okay. You? You, honey? Yes, I am, honey. Oh, good to meet you. Nice to meet you. Meet you, nice. Okay. And can you pack all this for me, please? Whenever you want to talk to me, please speak English, okay? Yeah, I speak English. You reach me, you need to hear me. I speak English. Oh, okay, okay. Mm-hmm. That's all right. Mm-hmm. Okay. Hello, baby. Okay. Yes, I just met your sister. All right. Do me a favor. Don't be too late. Okay? I'll see you later. Hey. Yeah, you must be here. I'm going to go to the hospital. Hey, because you are alive. I don't want to leave. Oh, baby. Oh, baby, how are you doing? I'm fine. Alright. I'm so tired today. Oh, are you tired? Yeah. Oh, baby. Sorry about that. Oh, really? Mm-hmm. I don't think I'm going to work tomorrow. You're not going to work tomorrow? Yeah. Oh, yeah. Because I know why. What? You're asking me why? Yeah. Because of your sister. No. I want to be at home stay with you. Oh, no. Come off it. Why do you want to be at home stay with me? Do you think I don't know what is going on between you and that bitch? Baby. Do you think I don't know you guys are seeing each other? Me? Hello? What's going on? Why are you asking me what's going on? What did we talk about her before we came to I don't care at this point. She's my sister. Oh Lord, what say that to someone else, not to me. Okay? Oh my God. What do you think is going to happen between her and her? Excuse me. Do you know what? I'm done with you at this point. I'm done. Excuse me? I'm done with you at this point. Hey. Honey. Shit. Honey. Oh my God. My family needs a rope. My family needs a rope now. How have you been by? You got to the dead of the shadow and doubt she would have been a damn you, Nika. Ah!
báwo ni ti sọ̀rọ̀ yìí fún bọ̀dà tí lójú mú wíìsì kan wà ní fún mi kí n sì wọ́n dáwọ́nlóòdù rẹ̀ bó ti ń kan lára báyìí. Ọmọ ọ̀gá àmọ́ sáà o, wọ́n gbọ́dọ̀ mọ̀ pé mo ti dé. Bẹ́ẹ̀ ni ìyàwó wọn o, kò sí bó ṣe yìí jẹ́ ọmọ rí kánásì tó ìṣó rẹ̀ pẹ́pẹ́. Bí bọ̀dà Adérójú ti mọ̀ wípé wọ́n ní mọ̀mọ́ ń péjọ, gbogbo èèyàn ọkùnrin tó bá jẹ́ irú rẹ̀ ìṣẹ̀lẹ̀ sí ni ẹ sáà máa pè mí ìmọ̀ sáìdì mi ni. Àwọn obìnrin rádaràda tí wọn ò kí farabalẹ̀ fọkùn yìí. No wills, you can law apprehend him where is no guilt, yo, is no gold. Kọ̀kọ̀rọ̀ ilé orin, kọ̀kọ̀rọ̀ ilé odùn, àwa ò fi sílẹ̀ fún wọn lù, ṣèyẹn ló ń ká wọn lára. Àbí yẹn ló ń jẹ wọn ní ìsan ẹsẹ̀ ilé tí mo ní àwọ̀ ìṣòro ìyàwó rẹ̀ Adérójú. Olómi Bali ọ̀fẹ́ ní ìyá olóyè Bàrà Mandà ó tó lè wọlé. What? What is this? Bali tuntun pé Josh bring me my kitchen. Only you, you cannot even wash your hand. Or what are you going to bowl of for? You can see your... Ask your mouth! Ask your mouth! Please, don't fight, please. I'm sorry, No, Daron. I say, what are you going to do? You can see your gun. What are you going to do? Just look at me, see? Look at my kitchen! Ah, I hear you. So, the football, well, what are you going to do? What are you going to do? Wọ́n ti fọ́ wẹ̀rẹ̀ lọ́yọ̀ nù léyìí ní fi hàn pé fàlẹ́ olómi ọmọbìnrin mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ni mi olóògùn kú olóòsàn. Hello. Yeah. 3505 in Gentry. 30096. Honey. Yeah. I have a lady in my house who is invading to my privacy. Her name is Fally. Yes. Alright. Thank you. Hello, ma'am. Hello? Are you okay? Are you Mrs. Fally? Hello? Hey! Hi! Hi, ma'am. Hi, how are you? I'm fine. Yes, this is the lady. Fally, is she okay? Yeah, she's alright. She's only pretending as if she's a mannequin. She's not a mannequin. She's human! I finally, but I didn't write you a six-star place. I'm sorry, I don't know. Wait, just calm down. Okay. What have been going on in this house? No. He said, when I didn't write sister, I my brother requests him now in Tolstoy. Please don't take Mexico. Hey. Hello? Madam? Ìyàwó yìí ni o, mo ti pọ̀ lọ́pàá fún mi. Bẹ́ẹ̀ ni ti pọ̀ lọ́pàá bìnrin fún mi ẹ̀dọ́kùn torí ọlọ́wọ́ ti fẹ́ mọ̀ mú mi lọ. Ẹ mọ̀ ọ̀bọ̀ ilé.
Yeah, he talks to you, my brother, his brother, wife, his husband. Hello, sir. Okay. Please, you just need to talk to her. Just one hour, okay? No problem. You're welcome. Hi, Esma. Hello, mom. Yeah. Ma'am, you just have to be careful. Yeah. Stop disturbing her. Okay. And anytime she complains about you again, I'm going to take you away. And you will be there for life. Ma'am, please, I'm so sorry about that. Just be calm, okay? Okay, okay. Thank you so much. You're welcome. Thank you. Yeah. Thanks so much. Ojo kojo adigba adigba. To ba ti wa fejo esu. O ma lo patapata. Ah! Mo fo. Ala pa so yuma. Mo fo. Bali o. Olome. Ah! Bali o. Ni ya oloyinbo ara manda. No. In fact, in the gun shed, right now. We have to pay Mr. Adebayo. Yes, I want to go back our information. Mr. Adebayo, I would have done that for you, but you see, right now, what you want to do, your college will have $1,000. You know, or like tele, I can actually raise like two or three, you know, or more thousand, but right now, I can't do more than 1,000. Okay, no problem. Fine. Walk up to one. If you're not sharing it with me, yes. I'm gonna see you. I'm gonna see you tomorrow. Please, can you help me with okay. Oh, you know what? Please, let me call you back, darling. All right. I'm sorry, ma. Please, I want to. Maybe you can give me some money. Any money? That's yes, please. Here, there you go. Auntie Mosu. Fadi! Auntie Mosu! Oh, Auntie Mosu! Fadi! You know, shall I see if I leave for Auntie Mosu? Oh my God! Fadi! What are you doing there? How did you get here? I'm going to get here. That is what you get here. Normally, what do you expect? Ah, just even you to do it. I am a little bit of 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 a little
ti gbogbo oru ti fe pa gbogbo aye pa bayi ti tun mo me me ma ma e ma gbe tun tele ku yin ri ti tin go si gbogbo oru ti tin ri ka ti de gbogbo re bayi ni seyan atekun mo wonu eti ti ko to ba le fu ki sara ah o mo ko to sele emi fe fun won ni nkan bi you will stay here three bedroom ni mo nlo ma fun eleyo kan ko se susi lale aburo oko mi lomu so to ba di lon like you have to get a place to go bíbá àkọ́kí kóyàn sí ilẹ̀ amẹ́ríkà yẹ́sì ọkọ̀ fún gbogbo ìkọ́lẹ̀ báwo ló ṣe débi gan ṣé wọ́n wọ́n kọ́ ẹmẹ́rù ni àbí wọ́n kọ́ ẹmẹ́rù fún mi bísà ni bísà ń bí síta bí wọ́n bá mi. How did you do it? I just spoke to them, sparkle students, wọ́n fi wọ́n bọ́ èdè mi. You spark what? Yeah, I sparkle students, wọ́n gbọ́n gbogbo tí ìsọ̀ náà mi. Oh my God, it's okay. All right, Osari, just wait. Where is Reba? You are 1 week. In somebody's house is wrong. Shebi ko so fun mi pe yara yara. Shebi o so fun pe yara yara. Remember. What is wrong with you? Now get up. Get up. I will give you money. Shebi o so fun lo re ko to fe lo ba. Now please, please just get out of bed. Get out of bed. Now go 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 go. I don't get it. Bale, just go. Just títí dáwọn ìkọ́ mọ́dàbí pé mo rí mo jùlẹ̀ nínú ìtàbẹ̀ yẹn káàkiri ó lè fẹ́ kú síbí òun ti fẹ́ stay 1 week nǹkan tó sọ nìyẹn 1 week mo fún ní 1 day she's gonna take 1 week tí bá tún wá aláwọ̀ ẹ̀ ní 1 week I am so sure that she's gonna take another month so lẹ́yìn tó bá tún wá take 1 month ẹ̀ wá máa sọ fún mi pé please àti ẹ bèrèbèrè àlọ́dún kan lónìí mi oh my god. I'm going to get you out of this room.
Okay. Okay. I know. What are you doing there by yourself? Homeless. There's a police car over there. Where you're gonna take you to jail? Oh, police! Oh, please! I don't want to go. Police! Oh, I don't want police to help you. Please, come on, let me help you. What's your name? I'm okay, no, come to the car. Come to the car. Let me help you get to the car. You say your name is Fally? You say your name is Fally? Yeah. Okay. They send you how? Yo, they send you. I value from Lagos, Nigeria. This is Dallas, man. Oh, yeah. I know. How do you come from Lagos and then you stay over there? Uncle me. Okay. Brother me. Yeah, okay. Only Akata Obini, Yahoo. Morikana wife. I don't understand what's over. Okay, the Morikana wife is send me how thing. Okay, just I'm homeless now. You know, just come in the car. I'm roaming around this. Otutu. Well, if you keep sitting over there, you're gonna die. Okay? So the police in the car. Police. Yeah, you see, that's a cop over there. Just. I don't want to meet the police. You just call me the police. No, no. Opa, somebody come up here. Come on. You're helping me, please. Yeah, I'm helping you. I'm helping you. It's okay. Just get out. Come on. It's okay. You know? But you don't want to see me, right? Yeah. So, watch your head. Here we go. You're very welcome. Sitting in the car. Me? No, I could just put this in the back of the car. So, your name is Fally, right? I'm Fally. Tisga Bunch, I appreciate you, Gunny. No problem. Go ahead and use your seatbelt. Oh, yes. I appreciate you. I got you some shelter. You want some shelter? You know what I'm saying? Excuse me, please help me. What you scared? Just help me. Okay, it's okay. It's okay. I'm gonna take care of you. Tell him I'm gonna take care of you. We'll take care of you. I told you. You want something to drink? I'm coming. Let me get you something to drink. Listen, bro. What I'm saying, please let me tell him to stop Rwandu. He's Rwandly. It's okay. It's too much. He's just trying to get to know you. That's all he's trying to do.
What's Chongi in his Robando me? Is that me to tell you? Hey, yo, you want some vodka? You want some vodka? Right. Just trying to make you feel comfortable. Get some, drink some vodka. No, I don't want. No, drink some vodka. You like that shit? You like it? Yeah, I love it. You ain't cold no more, huh? I'm here now. Yo, you look good, help though. Help me to sleep, eh? Please, let's sleep. Though. You know what I'm saying? Momo, down. You look good, though. Yeah. You know what I'm saying? Momo, down. Don't throw your lung. You look good. Hey, what now of a happy meaning? What now of a happy meaning? That can throw your lung. Look, I'm going to take care of you. Oh, yo. You my nigga, man. All right, let's go. You're right. Yeah, you know what? Let's talk about this. Okay, Hey, it's okay. Why are you running? He said, no, stop making noise. I'm gonna call you 599. 599. He said, give me my baggy downstairs. You know, I'm going to call now. I'm going to call 299. If you call 911. I call 299. Me and my baba give me call me. In the call. I already in the city. But someone calling you, but you bros. Fair. He said, give me 599. Okay, you know what? Let me go give her a bag. Yo, give me my bag. Give me my bag. There's nothing you can do here. Cameralization is everywhere. It's okay. Please. How you do that? Come on, give me a bunch. Okay, we'll give you a bag, man. Anything to come here, you would have to go.
ninu otutu bi n ti sun dani ninu oru bi n ti sun dani gbogbo nkan ni jẹ mi ya tete mu le si bi o ma tun daaro ala pupọ mo ti le tun fi ọmọ mi ba. Mo wa de ni to se bi ewure ti o mo bi ti o sun si won mo bi tin wo ile ye ile asan emi fa le lo mi foran mi ti ti ta pe wo ta kakiri kakiri tin ti mu fa 5 naira tin ti pa kakiri emi emi aya ipo olowo mo gbójú àsókè sí ọlọ́run gbójújú àánú rẹ wò mí sànú mi happy me gold clicks happy me my gold ìyá ipò gbogbo tàǹfà mo ti rí kiri káàkiri gbogbo orí kankan mi ní ìjẹ pé ẹgbẹ oúnjẹ àjọ gbogbo a máa ń jẹ kan wọn ọrọ ilé ìlú. Kò sí wọn ọrẹ mi o. Mo dúpẹ́. Ẹ dúró náà kí ló ń ṣe níbi tí mo ti rí ẹ láàárọ̀ yẹn ní under bridge ní bus station yẹn. Ilé ayé yìí is a small world o, mi bìlíìfù pé mo lè fàlì lamẹ́ríkà ní bus station. Kókó ni. Kí ni wọ́n ṣe? What I do? Kí ni wọ́n ṣe? Ọpẹlọpẹ Ọlọ́run tó fi ẹsẹ̀ gàrí tí ra mi tó jẹ́ kí n ti mọ̀ láti Nàìjíríà if not kí ni ìbọ̀ máa sọ báyìí náà torí Ọlọ́run. Ọ̀rẹ́ mi, ìyá jẹ mí, ìyá jẹ ọ̀tá mi. Ojú rí tó. Wọ́n sì mọ ní káwọn èèyàn mọ̀ bọ̀lá Americas kọ́ mọ̀ bọ̀lá Americas wọ́n wọ́n mọ̀ pé ìyá táwọn èèyàn jẹ ní Amọ́ríkà kìwọ́n tó mẹ́sìkì ẹ̀. Kì í ṣe kékeré rárá. Ó sì ń ṣe mí bí alágan ni báyìí pé mo rí ẹ lamẹ́ríkà ní bus station London Bridge. I still can't believe it. Kò ní má wo ọ̀rẹ́ mi tí mo lọ drop lára ẹ̀ mi ìfẹ́ gbé lọ. Bọ́ ẹ̀kan náà mo kàn dé ní ok jẹ́ kí n gbé lọ tí mi ò mọ̀ pé torí ti ẹ̀gan lọ́lọ́run ṣe ní kí wá gbé lọ. Ọ̀rẹ́ mi síbọ̀ lọ́run ló fi ọ̀sẹ̀ gàrí tíra mi. Ìyá yìí ti pọ̀ jù. Kò síbi tí wọn ò ti mọ̀ mí. Kò síbi tí wọn ò dé láyé yìí. Wọ́n sì mọ̀ sọ pé kéèyàn mọ̀ bọ̀lá Americas kọ́ bá bọ̀lá Americas láì mọ̀ pé ìyá táwọn èèyàn ń jẹ ní Americas ìkọ́tọ́ sorí falẹ̀ amẹ́ríkà ọ̀dà bíi báwọn èèyàn ṣe ń pọ̀ ju ẹ̀ nílùú yìí olórí dorí ẹ̀ mú mi tó gbọ́ bẹ́ẹ̀ ó má wọlé gbogbo wa ó kì í ṣe. Kò síbi tí wọn ti mọ mí o gbogbo bàtà mi ti jẹ pátápátá bíi sẹ́sùs under the breeze ni mo ń lọ sí restaurant ni mo lọ sùn bẹ́ẹ̀ káàkiri àwọn dá mi mọ kiri ìgboro gbogbo bàtà mi ti lọ ayé mi ti dá. Wà wá òkè ṣe kò tó kò tó kò tó. Ṣé o mo dúpẹ́ ọ̀rọ̀ iná ti tán wà rẹ̀ o. Ọkọ mi ó yá wá gbé ẹrẹ kàmá. Ìpínlẹ̀ gbèsè upstairs ni àbí downstairs. Òkè ni torí wà táwọn òyìnbó ẹ̀ ìṣá. Ó jẹ́ fi ìyẹn lẹ̀ bí mo mọ̀ tí mo ń sọ tèmi. Wà wá òkè ó yá wá gbé bàjẹ́ ṣe kàlọ́. Ṣé o mo dúpẹ́ o ṣe. Ibi kékeré tí mi máa manage mi àmọ́ ilé mi yé ẹ o ti délé báyìí ṣó ti bọ́ pé láàsì. Ṣé bí ìlú pè ní ibi kékeré ibi náà fine school.
I want to go to Dagbinubi. No medical. Ah, you send that to us already. No bathroom. Anyway, Jem, when we learn to go out, Losha, coach him, put him relax. See, even if you don't go down to the ride, I'll be around for you. Oh, see, but if you realize that you want to come up. Ibi ti mo si ti n sise un owo yepere un fun mi nbe
gbogbo owó náà mo ti fi tọrọ yẹn mo ti fi sin fine bar káàkiri nígbà mo ti rìn kiri mo fi ń ra ìgbára gbò tí èrè mi dúró sí gbogbo owó náà mo ti fi jẹun tán ẹ báwo wà ní ti ṣe láti wá sí ẹyìn ni yóò help sí mi. Mi ò sọ ẹ̀ ṣé ibi ilé mi ló ń gbé èmi dẹ̀ mo wá bá ẹ pé ṣó máa ṣiṣẹ́ àbò ò ṣe because mi láìpẹ́ kò ṣe ń jókòó sí mi it's not nice. So iwọ kan ni kò sọ irú iṣẹ́ rẹ ló lè ṣe then àmọ́ bá ṣe máa fix ẹ up somehow. Ẹ̀dínà irú iṣẹ́ wo ni mo lè ṣe àbí o fẹ́ lọ fàmí lé àwọn èèyàn kan lọ́wọ́ o ṣe sẹ́tí mo lè ṣe kò sí kó tí ọ̀rá gidi ẹ̀mí lọ́rùn síbi kí n ti mọ pọ̀ owó ni. Má wọrí mo máa bá ọ̀rẹ́ mi ọkùnrin kan sọ̀rọ̀ ọ̀rọ̀ wa ìtọ́rọ̀ wa àti ẹ̀bá wọ̀ á mọ bó ṣe máa ṣe á dẹ̀ fix ẹ̀ ọ̀ wa máa ṣiṣẹ́ wa máa jáde lọ láàárọ̀ wa dé lálẹ́ àbí kó lọ lálẹ́ kó dé láàárọ̀. Ó fi sí wa up. Nǹkan tí mo fi mọ́ ń láìkì rẹ nu bó bá ti dé lórí ọ̀rọ̀ sẹ́yìn kí ni mò ń ṣe tí mo ò ní fapá mi ṣiṣẹ́ látàbúlé wa wọ́n mọ̀ mí pé léegun gbọ́ngàn ni mí mo mọ́ ń ṣe kí sàṣẹ. Èmi kò tẹ̀ fẹ́ slim down. So mo pe slim down slim down keep fit keep well. Wọ́n wọ̀rí mo fẹ́ kill fail mo fẹ́ slim down mo fẹ́ juice so gbogbo bí n bá fi ṣeun àwọn èèyàn gbà pé fàlẹ́ tún dénú gbogbo kùnrin kó lọ ọlẹ pátá kémi náà wá zegzi wọ ọmọ zegzi ọmọ zegzi wọ́n mọ̀ pé ọmọ tó sàn ọmọ tó sẹ ọmọ tó kí pọpọ ọmọ tó pàápàá. Ọmọ àṣàkọ tí wọ́n máa ń dá lẹ́kọ̀ọ́ kí n gbọ́ wá wọ́n ní pẹpẹ dance gang oya so baby. Pẹpẹ dance gang oya o baby fali your mess. Pẹpẹ dance gang oya so baby. Ọba tí ẹ̀mí náà máa ń so baby oya so baby mo mọ̀ máa ń jókòó. Hello ọkọ mi. Mo wà ní ibi tí mo ti fẹ́ mú lẹ́tà yẹn. Kí ló ṣẹlẹ̀? Ṣé o mọ̀ pé wọ́n máa gbé ẹ lọ bí iṣẹ́ pé o máa kú òlé ni? Ọmọ pé mo sọ fún ẹ pé mò ń lọ lọ́sẹ̀ yìí ọdún ẹ̀dẹ̀ ni mo máa gbà máa lọ ẹrù dẹ̀ wà nínú ẹrù tó ló fẹ́ kó fún mi ńkọ́ ó wà nulé báwo ni mo ṣe máa ko fàlí wà nílé wá sọ fún un nígbà abádé ta bá ń kọlẹ̀ kó mọ̀ pé pọ́tọ̀pọ́tọ́ ọmọ yẹn pọ̀ pé òru ẹ̀ pọ̀ gan kódà owó ta wá jọ sọ ńkọ́ o máa mú fún dání o ṣe ọkọ mi o máa ṣe jẹjẹ o ìyẹn pé orí fóònù la dẹ̀ ti máa sọ̀rọ̀ bó dẹ̀ ṣe wá wò wá ní ọ̀sẹ̀ tó kọjá ò sọ wọ́n ṣe kù yẹ pé ibẹ̀ ló ti máa lọ ṣiṣẹ́ kò dáa máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o tẹ́mi náà bá dé nàìjíríà mà o ṣe ọkọ mi ó dàbọ̀ bá ẹ. Fíwà tó ní lọ mi. Fali. Interview lọ́lọ́kú tó múra báyìí. Wọ́n ṣọ́n gidi mi kọ̀ sí mo ṣe báyìí. Ní tí mo ṣe fún mi nù. Mo yẹ ṣe fine times now. Mo ti lọ ti pẹ́. Torí náà mo dé Oyinbo Station. Mo lè bọ́dà tí bẹ̀rù tí stroke ìdá ẹgbẹ́ gbìyànjú kàn wó mi lọ́nà ni wọ́n kàn ní ọ́ sí mi ní. Ọlọ́ọ̀má jẹ́ àti ẹ̀rọ ogun stroke. Mo stroke bọ̀ láti bọ́ sí ìlú r
right? Oh, what love for interview, why? You see, what I'm doing, how young were you catching again? There is nothing good about authority line for the world. You want me to open up so you can black salon? What is wrong with you? Combine combined together. What if green and green? She ain't want to go to it doesn't make sense like this now. But this one, but this one is fast. This one, you are going to go on to us in that living. So, what if you can when you want, can you behave like the Morricone? I mean, Morricone, let me behave like the Morricone. Wow, Morricone, I can't imagine. Right now, the Americana. Give him on see you bore him. What can such a queer do? How many women people like black, pink? There's nothing wrong with my senses. Oh, so sad. You know, you go to a bad law. She shall enjoy it. Huh? I mean, I'm a poor woman. There's a between. Ah, Bali. Ah, you want to tell me that it's David Bali? Ah. We had the last week. I'm sure we'll talk about it. But then the last week. We are last weekend, sir. Second, say it's been that we do. David, say we were going when you're the bad thing. David, no one put in that we do. We go on back after that we do. Yeah. Anyway, most of me, how long life here? So. I don't think it's fun. Pay on first. I mean, I like a runko down. But my baby is a lot of luni lari. My baby is a runko. I mean, if you're a runko in Rara. Or Royce, Miss Mama Sissem. See my power. Oh, look at me by me right here. Pony Rara. Sorry. Ah, oh, for me, I don't like it. Jump a river and put it all on the side of a boy for me. I'm only luni. Oh, the party lower. Oh, wow, okay, I'm on it. Oh, friend, the room like it. Was it great? A mini money and go after and come for bear. Don't worry, if you don't think she said, can they allow party for anything? You see, I don't know where to gas okay, yeah. What they know? You don't think they were more than running room. Bear back there, wait. You wait, then. Bear back there, wait. Bear back there, sue, bear back there, talk. I want to feel much matter. You wait, no, no, you wait, no, no. Any day. Wo emi raye o nti raye to kun nitori ah oju mi ti ri to lowo awon kun mi le wa je ko kun nkan to afejo ko to afejo se nlesin ojo o ma fe ni because to ba fe si to ba se we fun e ibi to tin sise wa to change o where to gaju ibi to wa nsin lo mhm baba ya bi yan ba niyan fe fe ton nsin igba ni o ma ni o mo wo se eyan ni o mo ni be yan se mura oda be yan se fe se eyin eyan oda be yan se nerin bi kan oda yo ti so pe yan kola so hun mi raye o mo je ka foro kun se wo go fo kola so so ti wa no so ni o like e bo je wa e se bo soro lojo ye o sa ba se re dada o de like e ni mo ko kun se re mo like okun tori awon bi ni mo o bi ko ma sa bo si lo tori re ni mo je mo pe yes okun o be mi ki mo ko kun se re okun is very better. Okay, I'm going to go to the house. It's a good idea. It's very good. Very, very good. Because you have to be a wife of a woman. You have to be a woman. I'm
It's about like an hour, 10 minutes. You have to be by law then. The bamboo, no, same thing. So, more speak, more accommodation, see, for some more. So, my wife will probably buy it. But, my wife here, be by it. Like, once in a while, to buy right, I'll just, you know, I'll just come around. Oh, move, love it. I mean, you call my dad, I you're a big girl. Anyway, to my rent, it's a special apartment. I'll just, you know, they're nice. You're a mama queen. I don't know, queen, so you'll see. You want me to write it. Ah, no, that's not what I'm saying. Oh, no, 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 hello, Miss Allah. Hey, there, friend. I'm fine. You? I'm good, yeah. All right, me to call us home. Wow. Oh, boy, boy, you buy me, but oh, more. I to call us home. Yes, right? Yeah. Yeah, she's good. Oh, okay, okay. Oh, no problem. I'll get in touch about that. Mm-hmm. Won't it go, Maki, or Emmy to call us home? I go dada. All right, girlfriend, talk to you later. Bye. Jim Basso. It's all that I'm asking. I'm going to call the kid. Come on, sir. I want to call us home, so can you consent? You're too much so daddy. I got such much as I know. I was so strong. Me don't want more of it. She was so much of a washing, Baba, baby. Yes, she is. In Belava, nobody will call us on local as of all. What did you know? Oh, Rain, you have to call us. So, what's the name? What's the name? Oh, God. We're not going to call him. Simple, we're not trusting. The one who wants to go to him by time. He carried this, and he came up with your credence. Oh, my poor. Only royal boots. Royal boots, Lily. Oh, CP. Ah, they will look up here, but I. Oh, no, yeah. Oh, my God. Yawa,
Hey, why you got this American? Anybody talk? Yeah. If you don't run in me, you carry this some alubaka. This is your name. Mom, I don't know what's going on. Where is the number? Oh, Mom, it's okay. You know what? Just go in and get us water. Ah, if you want water, you go to freeze. And when you can love one you want my freeze? Oh, she just calls to me. She said that she go to the freeze and go freeze. You want to kill me? Are you okay? We just throw long. And we can say better. We don't need this country. We don't need this
Ẹgbẹ́ ẹ̀kúkú náà ni wí ọ̀rẹ́ ẹ̀dẹ̀ mo ní kọ́mọ̀ mi ṣe nígbò bá yá màá ní ọkọ́ dẹ̀ síta. Ṣáàwá débi lóhùn o. Ṣé rà? Ẹ mọ́ sọ̀rọ̀ mi láì dá. Ẹ mọ́ sọ̀rọ̀ fàájì láì dẹ́. Ṣé à ń tọ̀ sí òkú báyìí mọ̀ èrè fàájì lọ́ọ̀ọ́ náà? Fàájì ń bọ̀ irun láàyè náà ni. Mọ́mọ́, bẹ́ẹ̀ fọ́ bẹ́ẹ̀ jẹun, oúnjẹ kù síkù nínú kìsì gbogbo ẹ̀ mo ti sèkú bẹ́ẹ̀ o. Tẹ́lẹ̀ wà comfort, mo yẹ yín lọ́hùn. Torí mo ní bẹ́ẹ̀ tí mò mí hùn, mo mọ̀ pé bí ẹ máa ní interest. Oúnjẹ wo ló ń jẹ? Ṣógbọ́jọ́ kú ni. Mọ̀mọ́, kí ni mo ṣe gan pàápàá irú wa láwo wa ni gbogbo ilé ìbáyìí? Jẹ́jẹ́ mo jókòó mò ń jẹun mi, ẹ sì bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí mi. Ẹ ṣé oúnjẹ tí mo ń jẹ yìí ṣoṣo wá pọ̀jù ni ẹ mọ̀ gbà mí? Oúnjẹ tó yẹ kí èèyàn tó bí ilé ìlọ́pọ̀ jẹ, ìwọ nìkan ló ń jẹ. Ṣógbọ́jọ́ kú ni. Ṣògbọ́jọ́ méjì péré máa ń rẹ̀ wá pé wọ́n lo kẹ̀kẹ́ rú kẹ̀ tí mo lọ Nàìjíríà sí ní. Àbí òwá ni nígbà mo ti débí èmi àtọ̀rẹ́ mi kò kí kọ́pìlẹ́sì fún ìjẹun bá jẹ rí. Àtẹ̀yẹ sì mo sọ̀rọ̀ sẹ́yìn ọ̀rẹ́ rẹ̀. Kò ní kọ̀pìlẹ́sì ní What? Give me! Give me body wool! You wanna kill yourself? This is too much! You're killing yourself! Give no 2 months, you don't continue to bite! Hey! I'm a dog. Ẹ lè ní mi kó nù lẹ́yìn toró ní ibi tẹ́mi àti ìrẹ́ ìgbẹ́ náà kan tájọ jù sí. Bẹ́ẹ̀ ni ó ní mi tájọ jù sí mọ̀. Ẹ̀yin kọ́lẹ̀ yín ó mú mi wá. Ó pè mí náà tó sọ pé ẹ̀ ń bọ̀ wá gbé ẹgbẹ́ ìfẹ́ máa gbé kẹ́ ẹ mọ̀ lọ. Ẹ máa ṣe òfúrọ̀ lọ́wọ́ mi. Kí mo gbá tó wíwù wọn ò sí ìbí mẹ́tàlá mẹ́tàdínlọ́gbọ̀n pọ̀sí rẹ̀ dà ọlọ́fẹ́ náà mi. Ọfẹ́ náà mi, kí ní pépà gbogbo òun wo bí ti wà ìmọ̀ ní egungun bọ́gọ́ ní ìbẹ̀ lára mi iná ti fètè fi gbogbo pupa ara rẹ̀ yóò di green ni. Kí ní ti o? Wọ́n bú wa kò dún wa o. Wọ́n pè wá àlọ́ lóhùn àrò. Wọ́n láwọn ọ̀sẹ̀ àgbẹ̀jẹ̀ mọ́ wọ́. Ojú mi rí tó mi ò lè gbé lé sọ. Mo mọ̀ pé bó ṣe máa rí èmi ìbá fífọwọ́ sí. Wo? Ṣé dáadáa ló ṣáà wà? Báwo ni iṣẹ́? Pẹ̀lẹ́ ọkọ mi, ṣé o tún yan pọ̀ jù bẹ́ẹ̀? Wo? Ọ̀rọ̀ fàlí tó péré ní fàlí olómi ni mo fẹ́ sọ fún ọ. Ọkọ mi, òun láti jẹ́ kọ́mọ ìkó kúrò ní sàkání ẹ̀ pátápátá. Òun wa tó ń wò dá rárárárárárá. Bó ṣe ń ṣe iṣẹ́ ló ń ṣe bí ẹni tó fẹ́ kú tèmi tọ̀la. Ó dẹ̀ gbé oúnjẹ síwájú ẹran bíi 20 ìrẹsì líle mọ̀. Ó tún fi wáìnì ó tún kó wọ̀nyẹ bíi mẹ́ta ó tún kó yẹn sọ ara. Ìwà tó ń wù ìwà tí ò dání o. Ìwà tó ń wù bí ìgbà tó jẹ́ wípé ó lè kó báwọ̀ gan fúnra rẹ̀.
Ọlọ́run má jẹ́ ọ fi ṣẹkẹ́ṣẹkẹ́ sí èèyàn lọ́wọ́. A nígbà tí mo ti ẹ̀ tún sọ fún mi wípé jọ ń jẹ́ ni pé bẹ́ẹ̀ ṣe máa jọ ń jẹ́ nìyẹn. Rárá, mo sọ àwọn ọlọ́mọ tẹ̀mí ò ní jẹ̀jẹ̀ ìyá bẹ́ẹ̀. A tún kọ́ tí bíi mẹ́rin síwájú. Ó jà ṣe gbogbo ẹ̀ mọ́. Oh my God. Ó dá ọlọ́run àṣọ ẹ̀ bí a nípàdé ayọ̀. Mo pa wà ń lọ lọ́làbá rẹ́ ọ̀tún làbá yìí. Ọ̀tún làbá lọ. Ó dá. Tó bá dé, orí kò lè kúrò ní ilé yìí ni. Ó kúrò ní ilé yìí pátápátá pátápátá. Mo dẹ̀ pè mí sí Nàìjíríà pé mọ́mì mo ti lé fàdí kúrò. A ṣe tá lóhùn fàlẹ́ olórin fàlẹ́ lórí ìyá. Ó dá ọkọ mi. À nípàdé ayọ̀. Kò ṣe jẹ́jẹ́ o. Mo ti gbọ́. Mo máa yá jẹ. Ó dá ọkọ. Má máa bẹ́ mọ́ yan tó bá dẹ̀ rọkùnrin tó láìkẹ́ tó nífẹ̀ẹ́ wà á ṣe dáadáa sí ni. Ó jẹ mọ̀ pé owó ló wá ta sí ìdìbà kò lè kórè èrè oko délé. Ó ti gbọ́ ọ. Ọ̀rẹ́ mi orí tẹ ọ̀rọ̀ ló sọ. Sorry, gbogbo tó bá ti ní kí n ṣe náà ní ṣe. Gbogbo tí mi fà ní fọ́lọ́ sí ẹ, I followed you. Mo sì wá ìlà. Kò ń ṣe volume náà pé follow ni. Yeah, follow sí. So to the mama so my watch because I want to. Hi. Ọ̀rẹ́ mi. How was your day? Hi. Ṣọwọ́ pa. Hi. Meet Fali. She's a new friend. Ọ̀rẹ́ mi tí mo sọ fẹ́ pé a jọ ṣiṣẹ́ ní ọ́fíìsì. Ọ̀rẹ́ mi le but òun sí àwọn àdó ti travel. So she's gonna stay with us for some time. That's why. Friend. Okay, your friendship, we all, you good, I love you, you sexy, slim shadows. What's the name? Ajokelo. Jokes. Jokes. Lily! What's the fifth one? Tell me what's the one of you. People don't see what? Ajokelo. Ah, I'm worried, I'm worried, I'm worried. You say, same niwa. Same. You know, I'm worried. Why don't you say it? Oh, leko koka. Say, what's the one of orí mi lónìí lónìí ó ti ń la ọmọ lórí sí ìwọ lọ sán lórúkọ ni àbúrò ìrìn òpin àbí torí kan mo rí kóńkó ló lè rò pé mo ń sẹgbẹ rẹ. Àjọ kété kí ni bẹ̀rẹ̀. Ó mọ̀ pé kí ẹ̀rọ iṣẹ́ ẹ̀sìn èmi ó bẹ tí ó bẹ tí ń bá ṣẹ̀mí bọ́lá ni ọmọ ń sẹ̀mí láìkí rẹ̀. Èyí láìkí rẹ̀ ṣé pé ìyọ̀bá ìlú ẹ̀kọ́ pé wálé lábá wálé. Àjọ kí ìgbà tí ìwọ náà dé bó ṣe ní ilé náà wọ́n náà tó fi wà fún mi. Mi ò tún ṣe máa ń dùn mí ni pé kéèyàn ọmọ sì gbéraga. What strong you got that? It's okay, Fali. It's true. You're just knowing me for the first time. You sound on me. Ti ba ya bo. Wo je ki so ko fun won laba wa bi tu point. Gbogbo eyan lo mo mi. Bi ba ti joba won ti mo pe Fali ti dere mi Fali la mo to kan ro mo won. Inu o. Ba mu ba ilu o. Inu o ma je pala pala inu o. O lo de mi mi. Mo gbe. Fili bo ti la. Amo yo mo ro mi ti mo je. Se mo le le mo baja de mi pelu lefu mi. A to jade ni. Pelu lefu mi. O si to se si. Ni te ni o bo ta pelu lefu. Mo mi e to make them say. The fees you don't low. Excuse me. Hello. Hello. What's doing you? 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 Mo ri to ba je pe lo to yo mo te ni wa jade ni. Ibo ni bo ko re mo. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹni bọ́ ọ̀sán rẹ mọ́, o tẹ̀lé o tẹ̀lé bẹ́ẹ̀ kẹ́ẹ̀sì fún ọ̀kan kan, o rí mi for the first time ah, o tẹ̀lé ní tóhùn pẹ̀lú mi kó tẹ̀lé ọ̀yẹ́ fún mi, o ti lánàá padà o ti pè mí lájọ, ṣé ìwọ lọ sọ́nà owó ni? Ìtọ́kẹ́ ó ti sọ. Ṣé mi lọ fún wọ̀ ìwọ torí ràǹdù ìwọ mọ́ ìṣẹ̀lẹ̀ lásán. Mo ó ti fẹ́ sẹ́ẹ̀dì mọ́sẹ́ẹ̀jì sílẹ̀ pa ó sì àní òǹkóhùnjẹ náà ni òun ló tún sẹ́ẹ̀dì mọ́sẹ́ẹ̀jì yìí òun ló sẹ́ẹ̀dì mọ́sẹ́ẹ̀jì yìí. Àjọkẹ́ ọtí rí kan tí mo máa ń sọ fún mi ìwọ náà máa ní sùúrù mi tó bá ti ṣe gbàgbà tó calm down fáwọn èèyàn àwọn èèyàn máa máa rí ẹ wọ́n lè máa tó sí owó ní kókó bí mo ṣe ń sọ ọ pé ni kàkiri òkú tẹ́lẹ̀. Ẹ̀rígẹ́lsìs. Fali. Excuse me. I wanna go to the malls. Where are you heading to? I'm going to the malls. What's up, man? Hey, but you can't dress like this. Why? Can you say dressing me? Can't you see? I'm really good with me. Goddamn shit.
I'm feeling good with myself. Achoke, by me now. What's all this? Please, this is just color blocking. You said what? I say color blocking. This is not nice. Follow Shimamura by Jaden if it's Hawaii. For what? Follow. Achoke, by me now. What's all this? Pali. I can't take this for real. Just because I'm here, no way. You can't choose from me anyhow. A place, excuse me. Oh, see, go here. Go back to me because it's treasury. Go be wary. Go say to coin. Please, let me be. Hello. Yeah, I'm also there.
wo sare jade bi sare jade e won mu ide ki o gbere yen ko mo so ba lo se ba si so e si mo so pe fa pa mu ko se ni to le fo lo pa mu mi ni ilu yi ni le to ba baba si so ro kekere e le fe mo le fo lo mi se aye yin mo wa ni ilu yin awon lori yi mo ko ti eyin lo to fe fo lo pa no ewo deje mu lo n ba si wo aggressive owo mi aggressive ni mo wa wa debi igba mo si debi so ye ko mo fi lo ku lo lo mi baba fe si anything ninu ilu won mo so pe olopa awon olopa mu tori kini kini le to ba hun ah e mo gba mi to pe mo gbo pe o n so yoba lenu le mo se duro pe kin wo wo ki lo se ko se ma se mi bayi ni e o ko le ma rekakiri ko ma ni at least ase binu le bi mo wo igba mo si wo be won so fun mi pe mo bere pe eni bayi ni mo pa o emi o si mo pe ibi ko le ni na npe ah se yen won mara ni won se resi ni awon se monitor mi ninu monitor o awon se ngo mi nu mirror tori kini kini le tohun lo ba so pe e ko fe jo lati fi suit kini mo si kini mo si ìlú tàtẹ́mbọ̀ ẹ̀ náà ìlú wa ẹ̀ náà nàìjíríà gbogbo ẹ̀ náà ló wà ní ẹ̀ àwàlà àkọ́kọ́ sí tó bá pè wọ́n pé àwọn ẹnìkan tó ń lọ tó ń bọ̀ ládùúgbò tó wà ẹ̀ wọ́n máa yọjú sí ẹ̀ náà. Security wo ni wọ́n ṣe Nàìjíríà? Dá lóhùn ẹ dá lóhùn ṣebí Nàìjíríà làwà àwọn àtàwọn ọlọ́pàá àjọ máa ń wòde mú dání àjọ bọ́bá sọ ha èmi kò sọ ọ́ sókè wọn àmì kankan ibi ìwà ìwọ̀nsí mọ̀ fọlọ́pàá já yàn láyà. Ṣùdẹ̀ wà ókè. Mo wà ọ̀rọ̀ àìsí. I'm good. Ṣé mo nǹkan tó ń ṣe mí gangan ní ìsìn ni pé wọn ò tí àwọn ọmọ bíi tí mo kọ mọ báyìí. Gbogbo àgùrẹ́sì wọn fún mi, wọn ò mọ bíi máa ti gbà mọ. That's the problem. Evaluation nǹkan tó ṣe pàtàkì ni ṣé ẹ máa wo ibi tó ń gbé dúró, ibi tó ń kú sí. You do not look all right to me. Lọ́nà wo ni? Mo wà ra ìsá fàáyìn. Kí ni mo ń ṣe ń gan ẹ? Ṣèbí yóò gba ẹgbẹ́ mi? Toroko jẹ́ yóò bá mi. Àní mo ń lóyún bó fẹ́ lé mi kú lórí lọ́sùn kan nítorí ọ̀rọ̀ ọlọ́pàá. Kí ni àwọn ọlọ́pàá ń gbọ́ lè ṣe? Ṣé bá mo ń dúró tí mo bá yìí lẹ́yìn? Toroko jẹ́ tèmi, èdè tí mo ń sọ ló ń sọ. Wọnú ọkọ yìí, jẹ́ kí n gbé kó nípa owó òdì tó bá bọ̀ sí títì. O ṣe lè bèrè ibi tó ń lọ. O ò lè dúró sí báyìí kó máa pariwo ẹ̀yẹ. Yìí ni ọ̀dọ́rọ̀. Ọ̀dọ́rọ̀. Gbogbo àdó àlọ́ ológun ọ̀gbọ́n àti ìkànnì ìjẹun. Gbogbo ẹ̀jẹ̀ ló lè fi ẹ̀jẹ̀. Àfi kẹ́ ẹ̀ mo wá bẹ̀rẹ̀ tí mo fọyọ̀ kọ́ ọ́ pẹ̀lú àdó tí mo ti kábọ̀ nìyànjú. Ẹ tí wọ́n bá lọ́jọ́ mi tí wọ́n bá gbọ́ tí wọ́n bá sọ yorùbá ńsìn tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ pé ìlú ìwọ yorùbá ẹ lọ́mọ yorùbá ọ̀fẹ́ help ara wọn ẹ kọ́ help ẹ sìn òní rárá o ò lè máa ní káàkiri bá kó máa pariwo káàkiri bíbá ẹ bó ṣe máa ṣe nìyẹn wọ inú ọkọ yìí jẹ́ kí gbé ẹ kú òun bí. Ewo mo ní ẹmú yẹn pín mi ṣe gbogbo náà ń ja àbá àmọ̀rún ni àmọ̀rún kí ìṣẹ̀lẹ̀ mo ń fi mi pè nà sẹ́ẹ̀rì bí ti wà yìí mo ti wá ìsìn gan ẹ lè fi lè kílọ̀ lọ́mí mọ́ bí ti wà yìí. Robin squeeze me ṣé mo lè mọ̀ yóò ló ń jẹ mára bọ́ fàálí tuntun gbé ṣe ẹ̀kẹ́ bí o ẹ̀yìn lẹ̀ ò mọ́ o fàálí yóò ló mi ní yankí. Hello. Excuse me. Bẹ́kún pọ̀ pélé ta ló lè mọ o bí yóò bá ṣàmọ̀wò márùn-ún tí yóò gbọ́dọ̀ wí o. Àjẹgbẹ́jẹ́ àjẹgbẹ́jẹ́ bọ́dínga fàlífàlí tutù dẹ́. Eléyìí ń bọ́ ara màǹdà o èbó tó lè pẹja nínú mi tó lè lẹ́ran kó dànù nínú igbó. Báńkọ̀gbì òyìnbó tó yí gbogbo olóúnjẹ ìyá olóúnjẹ ṣé mo ń bí kan sí i. Fàálí olómi kàtìkàtì kí ilẹ̀ ti rán. Fàálí o olómi olómi olómi.
Oloyinbu Aramanda Oloyinbu Aramanda Ole Fali Olonje Marabo Fali Olonje Marabo Olonje Marabo Fali Olomi ni Yankee Ibi Ori Nbe Nila Ko Sene To Mama O Ibi Enda Nbe Nila Ko Sene To Le So Obini Shakokun Ese O Eleda Lolong Gogo Lanye Ori Mi Simi Ndebi Ayomi Fali Tide Yankee Aba Eyo If you ring Benny, look for Sandy tomorrow. Ah, I got Johnny, no, little real la la mo. Fali to be she, baby, a carbo. Oh, Tide, Fali, oh, Lomi, Fali, oh, Lomi, Fali, Niya, oh, Lomi, oh, Aramanda, oh, Lomi, oh, Aramanda, oh, Ole, Ole, oh, Lomi, Fali, oh, Lomi, Marabon, Fali, to be. She gave you a